Orin Dáfídì orí ìkejìdínláàádọ́rùn-ún. Àdúrà nígbà ìpọ́njú. Olúwa, Ọlọ́run ìgbàlà mi, èmi ń kígbe lọ́sàn-án àti lóru níwájú rẹ. Jẹ́ kí àdúrà mi kí ó wá sí iwájú rẹ. Dẹ etí rẹ sílẹ̀ sí igbe mi, nítorí tí ọkàn mi kún fún ìpọ́njú, ẹ̀mí mi sì súnmọ́ isà òkú. A kà mí pẹ̀lú kún àwọn tí ó sọ̀kalẹ̀ lọ sí ihò. Èmi dàbí ọkùnrin tí kò ní ipá, ẹni tí a kọ̀ sílẹ̀ láàrin àwọn òkú, bí àwọn ẹni pípa tí ó dùbúlẹ̀ ní isà òkú, ẹni tí ìwọ kò rántí mọ́, a sì ké wọn kúrò nípa ọwọ́ rẹ. Ìwọ ti fi mí lé ibi ìsàlẹ̀ tí ó jìn jùlọ, nínú òkùnkùn, nínú ọ̀gbun. Ìbínú rẹ lẹ̀ mọ́ mi lára kíkan, ìwọ sì ti fi rírú omi rẹ gbogbo bá mi jà. Ìwọ ti mú àwọn ojúlùmọ̀ mi jìnnà sí mi, ìwọ sì sọ mí di ìríra sí wọn. A sé mi mọ́, èmi kò lè jáde. Ojú mi ń káàánú nítorí ìpọ́njú. Olúwa, èmi ti ń pè ọ́ lójoojúmọ́, èmi sì ti nawọ́ mi sí ọ. Ìwọ ò fi iṣẹ́ ìyanu rẹ hàn fún òkú bí? Àwọn òkú yóò wá dìde kí wọ́n sì máa yìn ọ́ bí? A ó wá fi ìṣeun ìfẹ́ rẹ hàn ní isà òkú bí? Tàbí òtítọ́ rẹ nínú ìparun? A lè mọ iṣẹ́ ìyanu rẹ lí òkùnkùn bí? Àti òdodo rẹ ní ilẹ̀ ìgbàgbé? Ṣùgbọ́n ìwọ ni mo kígbe sí, Olúwa. Àti ní kùtùkùtù òwúrọ̀ lé àdúrà mi yóò ṣáájú rẹ. Olúwa, èéṣe tí ìwọ fi ṣá ọkàn mi tì? Èéṣe tí ìwọ fi pa ojú rẹ mọ́ kúrò lọ́dọ̀ mi? Ìṣẹ́ ń ṣẹ́ mi, èmi múra àti kú láti ìgbà èwe mi wá. Nígbà tí ẹ̀rù bá ń bà mí, èmi di gbéregbère. Ìfẹ́jú ìbínú rẹ kọjá lára mi, ìbẹ̀rù rẹ ti ké mi kúrò. Wọ́n wá yí mi ká lí ọjọ́ gbogbo bí omi, wọ́n yí mi káàkiri tán. Olùfẹ́ àti ọ̀rẹ́ ni ìwọ mú jìnnà sí mi, àti àwọn ojúlùmọ̀ mi nínú òkùnkùn.